ينصرك الله نصرا عزيزا وينصرك الله نصرا عزيزا الله يا الله يا الله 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 يا الله يا الله الله يا الله يا بالقدس والمحبوب عبد الله حبر العالمين للحياة والجاء الله يا الله يا الله السيد عبد القادر الجلالي ومصطفى البكري زلقاني الله يا الله يا الله آمنوا يخرجكم من الظلمات إلى النور. أنا قلت قلتوا يا جماعة تنبلي كي يالفا ولا تيرا كما ولا تاما ولا بطن ولا تيرا بابا واني را كما ولا أتبقى واتو تليوا أتبقى واني فوا أي واكو جوان لي بابا تو دبي تابا واتين بوي تابا تو بابا أنا أبا إبانا ومبو واي أنا ما سبا سالبو كي بابا تانا كجاري بابا تنبوي Kalipa kadiria, wala siku kadiria, ote na bala wala chela. Aba kalipa kadiria, tuma wala siku joko kadiria, ote na wala bala chela. No, eba waka fole ya wafambi, eba waka fole ya. Wala, wani kima wafo kwa wabaya? Wani kima wafo kwa wabambi? Wala kalipa. Aba wala kalipa. Wala kari yupe. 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 أنا كما وانا فوق من أبو السماء تبارك الكرام أياكم الله تبارك يفعل الكرام جاي بيا ولا قلتي ما سي أنا كقولينه بيا لا ما سي جاي كقولي بتاعي وتجمع وانا أنا باك على سبوي وانا بابا واني رام بحالا ليجو أجا كقول ما رجع ما بقى أنا ما تري وانا بابا يوم بيجا كقول ما بني بيجو كبا كلاما كاجو كقول ما Abang lagi ada ina butuh kumpulan ini. Alhamdulillah. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahirrahmanirrahim. Wa bihi nasta'inu. A'udhu billahi minash shaitanir rajim. في شأن إياكم الله وما تتلو من أم قرآن ولا تعملون من عمل إلا كنا عليكم شهودا تفيدون فيه وما سبحان ربك من مثقال ذرة في الأرض ولا في السماء ولا أصغر من ذلك ولا أكبر إلا في كتاب مبين الله ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون
له البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد نويت أوي على المالك يولو لقلقوا با كما في اليولو ما amawaye ta wa yi gan la ti ranti olohun oju gbogbo awa ta je gbese ka pe olohun nigba ta ko baba wa yi kolole afa wa agba shekatu wa ad omo agbalagba omo agbalagba ti agbalagba na nbo lati oke lohun ni fa te sokale si lorin awon ti won wuwo ni won bi won wọ́n wá wúwo wọ́n wúwa wúwo fáá ọwọ́ dàbí gbẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ẹsẹ́ wọ́n sì bá débi táwọn yìí pé ọlọ́run ṣe yí pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹni ọkọjá sẹ́mi tí ṣe kò gbìyànjú ó ti kọjá ọjọ́ ẹni tó lọ́ bu fáwọn ọjọ́ ànábì àmàrù ọmọ tí lẹ́yìn náà sì tí náà sọ̀rọ̀ ẹ̀yìn bàbá wa yìí kọjá 70 àmọ́ dàbí gbẹ́sẹ̀ bẹ̀rẹ̀ ayé wọn tààtì báyìí torí pé iṣẹ́ wọn ó dùn máwọn èèyàn wọn wá gbàgbé ó dàbí ẹni tí mú yín tí wọn pò mọ mílìkì wọn tó wá gbé mílìkì wọn tó wá pọ àbí nu nùnù wọn wá gbé sínú fíríjì nínú ọ̀yanyan ẹni tí mú kò ní tẹ lọ́rùn gbogbo yín gbá mẹ́wàá bá a ti ń gbádùn bàbá tó lọ léyìí tó bọ́rọ̀ wọn ti rí wádàbí káwọn á pèsè wá sọ́kú báyìí kò sì sọ́kú. ọba tó ṣe bẹ́ẹ̀ tó dára bẹ́ẹ̀ tá a fi gbádùn wọn táwọn ìpè yọ tẹ kíákíá báyìí tó rán yá lọ́dọ̀ tiwa kò yá lọ́dọ̀ ọlọ́run. ẹja ni allahu akbar. tàkìbíláàtù náà ni zikiri ọlọ́run níwá yìí tá a wà yìí báyìí bàbá wúwo kú ìbọn náà ó sì wá sí báyìí tó ní mo wí wọn ni tọ́lọ́run ṣe ọ̀dà wọn ni tọ́lọ́run ṣe ọ̀dà àmọ́ lọ́dọ̀ wa ni ò ti da kò sí ìtọ́ka pẹ̀lú ọjà kọjá lọ́dọ̀ rẹ̀ tó bá rí bẹ́ẹ̀ ọba tó bá ṣe ń tí ọ̀dà tá a ti gbọ́dọ̀ má gbà ẹja lọ́dọ̀ tóbi lẹ́ẹ̀kan sí kọ́lọ́ tóbi yí ọ̀dẹ tí mọ ìjọ bá kọ ọ̀gbùlọ́mọ ìkọ́lọ́ tóbi àwòrán ọ̀gbọ́lọ́ tóbi dáadáa bá àbíká báyìí ọlọ́run fọ́lọ́run láàyè yìí tọ́rọ́ dára láti gbé àtibíṣàbì wàhá ọdára bíbí fún ọdára títọ́ fún ọwọ́ dára owó náà ti lu ayé ọba tó dára yìí mo fẹ́ kọ́ lọ́wọ́ dára láì nínú ojú ẹni tèmi náà tiwọn náà tọ́ lò tí ó pọ̀ táwọn ìwà ìgbòkò tó nǹkan ọlù ó pọ̀ ọlọ́run wà tó máa sọ ìgbòkò tó nǹkan tí èyí bá ṣe pé àbíkú àgbà tí wọ́n jẹ́ àbá ń bẹ láyé ló jáwé ikú ọlọ́run sídà nígbà òun làná mi lò sótó léyìn sọlọmọ ọba ẹwọ sẹlẹ iṣẹ òsì tán lójú ànábì ọ parí ni iṣẹ parí lójú ànábì ni kọtán ńgbà yìí bá ń jáyé àwọn akẹ́kọ̀ọ́ sá tó máa ṣe lọ kọtán náà mú ọlá wọn ti parí iṣẹ ń yà yìí kọkà tí ìtàn níjọ ayé bá tán tí òsì kẹ́kọ̀ọ́ mà láyé má lọ́tàn yẹnyẹ tó bá rí bẹ́ẹ̀ gbogbo àtàwọn wà ń bí ìta àbẹ́kìtì wa náà parẹ́ tọ́lú tí àtọ̀ àjọ ọlọ́wọ́ bá lùbárí kà sí o. ajá tó lọ́wọ́ tóbi náà kà sí o. kọ́ anábì tá ń tẹ̀ ní tá a gbà wúwo náà ti gbà fọ́lọ́ o. sọ̀rọ̀ máa bá yẹ ẹsẹ̀ lẹ́kùn. ẹjọ́ yóò bá anábì ẹ̀dá fún ẹ̀rọ yìí. sọ̀rọ̀ máa yẹ ẹsẹ̀ lẹ́kùn. ládàá sàlá tó pẹ́ ẹ̀rọ jù sọ̀rọ̀ jù bá anábì. àwọn lé níyà yín ránṣẹ́ sílé wa yí pé ṣàtọ̀lá ọlọ́run tó yìí làwọn retí yóò rí bẹ́ẹ̀ àwọn ni wọ́n lásámọ́ ìyà yín pẹ̀lú bàbá ọdún ìlọ́lọ́ lé ní wọ́n jẹ kanra àwọn kọ́lá kẹ̀kọ́ oṣù méjì ó ti tó ní ọdún mẹ́jọ báyìí tó yẹ pé sáà kẹlẹ́ làwọn amújọ́ kẹlẹ́ làá ṣe mọ̀lúdì èmi ó ṣe tèmi láàárọ̀ àwọn ó ṣe tèmi lálẹ́ bàbá nígbà gbágbé ló mọ tàná tí wọ́n ti kó wálẹ̀ yìí wòlúùdì mi tó wọ́n lọ wòlúùdì mi mà
awa dogun yi aba wa kan se a ko le sato ka se kamali din oloso eman maula rabbullah rabbullah ma fa gba lori ni alajo se po ni ko lo gbogbo omo to bi odo mi ni wa e kan nu won yi awa ni aba se o gboto le la fe lu lo se odo afan ta ah ah isu mu mi ki lo won ni di baba yi o wa de wa ni to po ten ta wa gbe wa fe ki inshallah ona won mo won amo lo won je ka won ti pade awa so mo ni pelu ogun lo lo to ba lo to baba to mu sa kene ta jo wu lodo olohun pe gba wole ki mu ti o ye mi to ba papo bi ma tin sokale bayi iwa su soro yin allah asawu ma lo ni e pa jo soro laye kere la so allah eyi won jele keji mo ki baba wa agba halifa wa agba ni state ta wa ibu kadiria adam allah wa hayatuh Ala fe ni ma sa jari yin pe amen nipa to ku sa ta mo wa lana ni mo ran se si won allah la to do wa ba wa oloyin ro allah awon ni mo ni number won wa le la ku a gbo wa susugbu a gbo wa wo de bayi ki ni ma si nbe e tu wa npa won ta ja won mo won ti won jo wa asa won na ti gbo won ti do de mi ya allah ali ba ni ke won ni awon ara ke won ni gbo won ko pe ni ya pa ali bo fa ta ba ko ma le abari ali ba ara eni ori ra ro fa allah ki bo gbo ti ja mu ri di seun salati wa pe loju e ni lasuko ti mo duo yi seun salati won wa da lohun adi allah ta'ala anhu ادي بابا وا رئيس المقدمين على الله حياته ادي كون بابا ام بو اون و سو واجو اوانا لي واجو نوري اجي شي علمي ني وان شيخ رضي الله تعالى على وقت بينو سدي شي علمي وا غي وا تاو تو انا غي وا تو وا سي دي بي تاو تو سي بي وا رايي ري و وان سي لودو وا تي وان في يي وا يكو على علي لا ما وان كي سلامو ngba lo wo se awutala to bi jorilu mo kada mo keze bo ja fun koda wo si ke se pe boya wa rinrin re o wo olodun to gbele wa leri allah awari pa won to won biwa to fi won je won si mistake alhamdulillah o ma ni mi o se wa ni kada awon ko ni mo se to ba pe na ki katan gbogbo afa lo rin awon la ntele awon ni ma mu wa ni won fi wa ma ti wa yi mo ki mo gbe yin baba baba ninu ilu osogbo yi gbogbo ẹyin ya ya tẹ n bá wa dáró tẹ n dáró ara yín pé ìràwọ̀ tá a tún fi rí na ìkẹ́nu ẹ̀ nínú òṣogbo yìí lọ́jà yìí allah bàbá wa àgbà ní bá ní ọdí ẹ̀ máa ń ta ara ẹ̀ ẹ̀dùn mọ̀ sọ pé ṣẹ́hùn sàláàtì gbogbo tí wọ́n ní ọ̀gbọ̀dọ̀ má dé yà yìí àbí pẹ̀lú òdì ẹbí làwọn ilé bàbá wa àgbà ní bá ní àtàpàǹdà tapa ni won tapa la wa na se o sala ti wa ni ese ku ese to lo mu won wa ma wa yan awon ni wa ma wa afa koro agba lo wa na afa o tun de abi wa la to se yi won ni nuru safa do si ma wa won lo ama afa wa agba ni ma ni pelu afa nda ore bi o ma ya ta siri won ni ko ri afa lohun agbe baba kan ni ofin ladugo wa kore nu sinu awon baba to lo leyin ni won awon baba mo won in me laye bi sikeji ku mo wa lo si wa si lagbo le won ile won si ni o jina si ni baba agba ni ni ba ni o wa ha ma fanda lo ba wole man kwa dia jade o ko ni fun mi o fun mi da suba o fun mi turale o tu fun mi lowo ah o ni won ogba fe nikan leyin awon afa wa to ka won ke lẹyìn owó ọrẹ mi tó jẹ àfa tó wọn tó wọn lè gbà fún bí àfàǹdà kò sí. ọdí ọlá ọtá àlẹ àdìo. ó ló fẹ́ràn bàbá àwọn púpọ̀ débi pé àfa àwọn tó jẹ àfa àgbà máa ní débi pé ìjọrẹ wọn ni kó orí ọlọ́ọ̀dì kan mọ̀. bàbá àgbà ń jẹ ta tó bí bàbá ti tà náà tó bàbá tó níyì kó tó wá bí bàbá àfàǹdà tó lọ ní. bàbá àlífà ó kí yín náà ni pé àjọ sunkún ni nísàáyìn ló ti bá mi
ni ro na ba ni awon mo ti wa ma ru won ma ti mo baje obirin ni mi o wa je so kale wa si ade wo funduku ta so kale si na wan bai da fa ba tu fo fun mi e gba bai ah bo pa so je kale ni je baba wa wa fa e awon baba wa ofin won so fun mi pe nijo to ko to la ta fa do lo bolo رضي الله تعالى عنه وما واصل افا غباني وان غوغو اوا بي تافا دابلو دافا نولي افا دابلو دافا نولي افا بلو دافا نولي بوغو اي وا بي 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 افو لو لو جي لال بركه بابا ما تي نو بو لال بركه ولا با وا جي لي تا با فو ركي با وان كوماند ايي اولون سي جو تو كو مي الله الله تو وا بو سي بي اوا كي سي بي ليان اولي يان باجي ني كي لا تو سو وري وان باجي الله اكبر ori le baje ni gbogbo lo ba ma fa da da to ba binu to ni o ti binu ta lo ko ni wi kan mi le mo lo sayin o wa ju ele kan fun mi won le mo le won lo pe afa kan ni mo jiri nbe afa na luwo o gbajuma awon yan ma bu kire afa lo pa yoro imamu ti pe ma afi o ba to won tan ki le yo je bo ba ka le tan kere yo je won pa je e gba be gba won la won gba owo wa gun afa yi ati karama to ron gbo lo ba afa o to le wa lati lo ko ma ba ye jo won yayi a gba o won afa ni us ki lo ko ko ni tin so ron won ni won mo je won ko tun je ni moto moto ma inshallah aso ro islam o so ba ye ti ti la ilaha illa allah wala won mo le se pe ni gba ba won lo si be o si ba won ya ko ni dabo ba to se gbe to invite you si to lo kada na fa won sheikh olade won ko bara won adi allah taala anu ona wa du o te ka ba ga lo je lan barka ni to sire ko ti mo le ni sire baba won ni mo ya ta ma je ji jade afa salati ko an waju afa gba gba ni wa leyin o wa na bi tan mi ra won won ni gba ta fa e kan wala en lo wo sire ko won si ti ogiri to mo ru ta fa le fo ara fa lo sire ko aba wa ju ko wala baba ni wa do bile ko mo to bayi aba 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 se mo ju bi na bi o si so wa lo ko se die o do wa lo ka mo ba wale ro jare ko ba mi ni allah akbar allah akbar di jo keta na ba ko se sala ti ko laye allah o da fa ko be to wa fun je ta na mo ba wa dagbe la jama fun abi an dagbe maka la ilaha illa allah bi o ba lo maka gboro da gbere o ba lo kuro la o ni ba ye je allah wala ba ande ka ba wala ba mani ko wo ba ta te dire salati pe afa wi be afa wi be la ilaha illa allah afa wi be o wa ka ki gola wore wa afa wa da gbere mu je tawo si lo afa wa da gbere mu je tawo si to lo wala fa wa da salati gbogbo awon agbalagba won wa lati ile alore mi igba ni awon ni tun we de ile baba ta ni tu edele afa da wa tele afa ba ni pe omo iya re bosal kiyama allahu akbar ali allah taala alim bali ko so baba se ko ni to do ma ali baba sa mu le ko to ami mi na lu je ta o je pin ni o la lo lo to la o to ba ri be baba wa to lo le yi omo afa da ni won ma ti jọ ma fa ba ni won wa ri nkan se nu aye to bu haya de ni pe keyan lo lu kan o da mi loju pe awon ko won ni afan ta won ba ba ta ya yin o iru kalama to lo fun won e je n fi we ba won daada ko le yi wa aye gidi n be la gege ti ada mo mo ni won la gege n yo wa gege awon agbalagba kan ni won ba wale to ko re ke usi awa abura akeni fe jo sun tun won ba se o se di baba la gege loni allahu akbar karama koko ni pe olohun se be fun aba wa shatu wa abi albani olohun wa so di afanta afanta ka kiri aye karama to sumo na won ni gbogbo wa ta wa mbi yi wa si gegere to mo fe se fun awon ma ke won la ma wa ya yin baba wa to lo leyi
ama jarun ku yo ajekolo pa o bara a'udhu billahi minash shaitani rajim wa ma yu'ammaru min mu'ammarin a'udhu billahi minash shaitani rajim wa ma yu'ammaru min mu'ammarin ala kadu wa dejinu ko ban tu sifa wa ma ila ladaku wala yunqasu min umrihi wala yunqasu min umrihi illa fil kitabi inna dhalika ala allahi yaseer Allah bima yu'ammaru min mu'ammarin wala yu'ammaru min mu'ammarin anta jami' la tagbi la kufa bi baba to lole yu'ammaru min mu'ammarin ma yu'ammaru min mu'ammarin wati biya o makasi ka to skipo do kasha bo abi ta be lo ko lo ma joku le ima wala bondo do wala na ko wasi wasi ke fun wala na bi ko ka waye ko ko si ton bale laye ti o san na bi sallallahu alaihi wasallam ele lo ko gba ile lo jo ko mo sey e to bi sey o to ba sha re ko to lo ni ko o ni ko to abi ba ni Dengar si payah yo si kakak me al al kiamat ini. Wama yo amaru ni muamari. Wami bapa. Entah apa kain si saya di sebe. Aba aku ribai. Mula dah menuju ke sebe. Mula uyu kole ni sebe. Ah mula tu mampai. Iya ke mak kau jual. Hello mak kau jual ni dia orang bantu orang basi. La ilaha illallah. Alabi ni me ba pe mo ni baba eyin le ke fu wa ke e ke fu baba to lo le yi ohun a wa gba lenu e tori baba wa ni apa wa ni baba wa ni apa wa ni tori ko ri run sin ni ti o ba je gun baba mi yo jaburu baba ni ayakum allah mo ni baba ninu tu mo ko kasi pe ti wi ohun na ni pe se ti dupe fọlọ ati bola o ma baba wo ni bayi woni mo ti o wa wa fi halu so fun mi pe mo se de woni pe n to je bere ni pe awon ti won so fun yin ki o wi be ninu awon egbe yin o si mo ta ba ti wi be ari eyin ari yin atolo won dan baba wo bayi yes omo ni na ni so ni sarata bona nabi so be sallallahu alaihi wasallam ibi ida kubida ruhi ibn abdi ruha ibn abdi ti wa ba gbe mi eru eru mi omo eru mi olohun gidi tolo ba gbe abudu mbe o le sanu hali kese mi re o sa ya so lohun die ta ya se kan ni die o Ina lo pe ni abudu nbe e da ko fa na nbe gbogbo eya wa mo ko bo kun ni ko mi ri. A ri pe da. Lo ma ja lo ja lo ma ye ye. Ayi na le se sa lo wa wa la ile ka fi ja lo ba ti da yi. Mo ki wo gbo eya wa. Ati ya wo wa te gba nle yi ya wo wa mi. Allo mo sa ja ri pe. Mama yo amaru mi mo amari. Mo ki ala da wa sajida al latifa. Wala yunqasu min umrihi. Alaja wala tifa do kundu ko kan de jolle. Illa fil kitabi. Tole tatu. Allah wala ndi fa faka se jo yin. O pa o ya mi ni baba wala ji mu kin. Wala nabi o wa ni Olorun so fun malaika to gbe ni. Nigba ti ru ya yin mi gbogbo aye lo mi nigba fanta lo gbogbo aye lo mi gbogbo ile lo mi ah ko si be no gbe sa fanta lo ti ko da mi pe ye ki lo ba islam yi ki lo ba bu yi awon tan bi je sin awon ti won bi ja wa lodo awon awon ni ranu aye to kwa ile lowo awon ta wa na mi si labi labi to ri fa wa ta lawo awon afo jama kankan àwọn táwọn mi sinmi abilamu tó lè sáwọn tí wọn wá ń gbàṣẹ ní ìsìlámù tí wọn bá láṣẹ tán tí wọn mọ lọ jù sí kẹmí nígbà wọn wà láyé àwọn ṣe kánífà ni àwọn ṣe àwọn promoti fẹsífà kọjọ wọn wà lọ sí ilé ijó
awata yo si won te bo ba won to da to wole ikalo loyi awata bi deru ba won pe mo ba pa yin to won to pa to lo wo yi awon won loyi ti be lodo won ti buna ta gba won lo lati to wo re je e mo binu e dawo ni to be wo be lori o dai o di mo ti bu ya da ke ma dire so wa ma yo amaru mi mo amari naam ولا ينقص من عمره الا في الكتاب بات وانت ابو ني اولنا نجي ملائكه كو واجا مو هو دكو بتروها ابن عبدي ارو مي لوري جينا اوا اجو مي لوري جينا او سي غبي اوما ري تي كوغا يوو ولي ملائكه وا بس غبي امرك يا رب العالمين فيقولون نعم وانا بني وانا نراني فقال الله هو واسوي بي ماذا قال عبدي أنا أقوم على تقوى يوم وركلوي ماذا قال عبدي ماذا قال عبدي كني بابا وا أقبل بني لوني وين بتاعك بمو فيقولون أبا هو جد أبو آمين تعب بقوم وسوف يبقى يوم يميل وجوهي يا كم الله تعب بقوم أوان جو كوني وسيم فلاج على وانتا o si wo lo se ka flag mu ni flag o ka o te ba da ko avata ni se lobi o je be mo gbogbo en ti ma ja avata o gbo eyin ko ma avata di di ni mbo wa gbogbo en lo so avata so ko kale ni eni o ni lo wa ru kere mu ni mada ko la abudi malaika mo malaika olohun wa so malaika na ipe a en koro koro ise ta ro na lo je abu mada ko la abudi la ko le to ti gbo omo yi kilo eru mi wi me mo gbo mo re ti mo gbo ogo re ti mo gbo ola re fa kuluna awon malaika wa ma follow lisi tori won poju awon kai aya ko mo la won ti wa ya yin na awon to gbo wa lale joni lori o wa beere o wa le ke fa kuluna fa kuluna naam hamidaka wa sarja hamidaka wa sarja ogdube alhamdulillah summa sarja قال فوق إنا لله وإنا إليه راجعون. أو بيجي بوتنا ما ويوني أو يبي. الله وعليك بيجي دان. فيقول الله تعالى. أو باتين بيري نعم ماو. أما أقوله بوت سبيني. أما نسيني. الله كونا في ما نسيني. بق أما نسيني الله وجو سعي ما في ما نسيني. Allah. Etu wan bere la malaika. In jubilate fun ra pe mo ti ni se ni mo se o. Allah. Mo bi so fun wa pe boko Olorun lodo wa le o ti da. Ai da o si lodo Olorun. In to ba fo wa re se ko regret ni. Fa ma da qala abuji fa yaquluna hamidaka wa sarja. Ki le mu mi wi. Eh Olorun o. Allah. Awon ya tan gbolo to mi o su lo ya yo. Allah. Njo o jori eni ti o ba ya yi na ku ya yi. Ti ri o ba toro gbolo ke bayi tolo won se re lule egbe won agbo oran bolo ba lo won se o fe fi do wo ni we to so fa ni to se fa nabi sallallahu alaihi wasallam ke yan ma lo odun te yan o se ri o wa kede pe won so du isodu isodu be yi ma so du san go te so du oya te se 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 emi na fe so du baba olorun ba to de mi na olorun ni so du wa so er male ọmọ tí yóò kú sẹjú márùn òun ni wíwá dáwàlé fún bàbá ọsẹlá muhammad sallálá àfárí wọn sẹlá àtàbí wọn jáde gbogbo àwọn sáfẹ́ sí kìrìkìrì ọgá wà ń bọ̀ lába kẹlẹ kẹlẹ ló gbọ́ ọgbọ́ ìpínlẹ̀ kò ní etí ẹ kí ló sẹlẹ̀ wọn ní nílẹ̀ náà láti gbàgbọ́ ariwo àtàbí wọn rọjò padà sallálá àfárí wọn sẹlá nígbà tí ó bá jọ padà ọmọ tó ní bàbá mi náà fẹ́ wẹ̀ kí ló bá wa tó wájú yìí ó gbárùkù ọmọ pèpè àkàlẹ yìí tó bá bọ bóun láàrin ọtọ lóun ti ní bàjẹ. Allah. Ègbé ọlọ́run mẹ́jà á di abẹ́ lọ́hún ni ọba ti kọ́ kalẹ̀ mà túbọ̀ ọgbọ́n tí mo kà nílé nínú ìdálẹ́ ká ala láàyè gẹ̀ẹ́sì o kọ́ sí problem fọ́lọ́ láti máa ṣe o. Allah. Bọ́n bá fún ọpẹ́ yìí máa fún sí ọlọ́run gbọ́ ọmọ rẹ níjọ́ tó o kọ́ ali kọ́ làwọn wí bẹ́ẹ̀ wọ́n ní kábíyèsí ẹgbọ́n náà tóbi ní yẹ́ bẹ́ẹ̀. Allah akbar. Allah. Fàmà dàgbà làwọn ní fàyàgùdù náà. Ẹ dàgbà mi báwọn àgbàlagbà ṣe rí àfihàn ọlọ́run tó wọ́n ní ìbéèrè lọ́wọ́ yìí. Allah. Kí wáyé lùdù dìsí lọ́nà ọ̀tá ni
وطني عتني بواني تعوتني بوا لودو لوم الله فماذا قال أبوي وني أرو يوم واسو الله يوم واسو يبين كنيرو نيوي فيقولون حمدك وسرجا أرو من دوبه أرو من دوبه أوسي ستراجوه فيقولون لله وإنا إليه راجعون ولا حول ولا قوة إلا بالله العلي العظيم يا ولن جو مات ما وينو إذن تلو ناو أيتي بجالا وان كانوا كنا دي كبري دي دي الله أيتي بجالا وان بابا ويا وما ويما ساو تام كوبا كيكي تو ما تو ما كاتين ياسين ماي هو غاو ما سي بيك دي Oh, this is what I'm going to do. I'm going to say to send me by. لا تتكبر يا نفس لا تتكبري بارك الله فيك فسياتي يوم ترحلي بابا واتا وايي ايين توري لي كيو لا وايي رو ان باتا كو نو سي دالي كيو لا تيلي كيو واري لي دي اكو لو فوكا بالي نان ساتي غبا فولو ان تطا شيخ ووكا nigbati nbe laye olowo japa woka amen njo mo ti mo ipo lo ni ma ba le ko na te yan ba ina te yan gbe ka na te yan osokale ohun yo wa ko yo dana si no si bebe jina yo wa gbe fun gbogba ya yo wa je allah njo ti aba wa shatta la tv to da ko ni si lo bo so do lo ohun nipe ni gi bayi ni ki o re ko to ku laye te ba dile ke olori ninu awon iya le ke olowa alhamdulillah ninu obo oja ti se afanta o gbe wale ni kan ko mo keu o se ko class olowo to ba pe o gba ke yen be o ba gba fun yen o mo commission yen ta fe ko fi commission wa ni pe ile ke oni mo jo gba awon keu mo amen amen ya allah allah ishwa billah to ba ko ma laale ni alaale na to won bi wala ko ni amen allah bi ori awon mo ti ma pe ti won ma ma koja be ti nko won owo olohun mo wa amen olohun to ba ye pa agba fun ina to ju wa agba iko olohun si iwo na lo si lo si to ba ye pa agba be ah mo je oja ti se atan fa fa ta to da le nle yi ati to da le si olohun mo je ko tun be amen ya allah wala be to ni sawan fa re
ولا فتون نسي باباري ولا فتون نسا ويبيري ولا فتون نسي لوري ولا فتون نسي لوتاواي ولا فتون بين جابو اسلام اما وجه كلا الى ان لا اله الا الله ojobi ta gba bọlọwọ ni agọpọ luwa tango soro awọ to ni fatwa ni fakan won noy iwa so pọ na to ku laye bu kemi re nbe ya o ti je gba o ti je gba te fire o ti bo so la ilaha illallah bi amu je ni o ti bawo ni bi orun ni o ge daro lori re ni almot wahidu bi ori re ni won ge ni won lagbaja ku kodawa be ori eyin o si je bi kan je be ori re oro fi dara yi ya na buzu la ta ta ga pari ko wa na e ja pada sodo olorun ta ka muri wa yi po mo se to ta ni o mu wa yi po olosi o gbadun olorun olorun o tun gbadun olorun omo kewu farabale gbogbo awon omo kewu nisin ibi ati njo allahu akbar allahu akbar se aye ti yi pada ni nja wa le kewa so mi jabo la ni e do se mu lo de yo kan ko ko meji nisi bi ati se bi la la ma ke o tin se bi la nisi o wa te lo kan na ni ro so wa to ma ke o nisi e wa kan ju aye e ri phone lo wa wa fa yi lo wa ru e e do ju lo ai iPhone kini kan bo ba tun wa ri to wa fa o ma so ko lo ma sa jan ajo gba o jan fa o gba won ti gbe mi lori jina phone nisi ko diye na wa ma ke o nisi and the cancel the phone in buy phone ri tara wo jade to kan as be ka ja to kan ka ba ja lu toro ofe allah gbo to ma ka wo ni ma se ko e lo ke o le so bi pe kuno ase ni nda mu mi e ni kuno ase ko bo ka wi da da ama ma pretend di be in ti e fe mo to ni kaka ko itaye n gbo wa ni se to fi jina soro un allah e le ka wa send iPhone si ni láti lè bọ́ ipé mi gbádùn ike ẹni máa lọ fóònù ń gbọ́ rí kó làwọn ò rí rí nígbà náà ó wá kóòdù ẹ̀ kẹ́wọ́n bá ẹni tí mo gbé fúnkọ́ pọ́n pààrọ̀ ẹ̀ mo wá gbé e délé àwọn ọmọ kìí bá ń gbọ́dọ̀ fóònù ìdá iPhone kìíní kan 6 níjọ́ ọlọ́run 6 náà lọ́ọ́ máa ń bọ́ ọlọ́run mi jù sẹ́yà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dì mí pé lórí inú pọtifólíò mi nígbà wo ẹ̀pẹ́ ìdájọ́ kẹta wo rí iPhone mọ́ inu wa bi awon awa fa yi inu wa bi awon ko lese le tojo na kini po lo ti ri se ta ba wu wa ro lo nbe ni ya na buzu la ta ta ga pari wa ti ya ya ku ya so lo mo lo lorun e da ko e ja pada so do olorun lanu wa yi po fa saya ati ya ma tarhali awa mata ore mi ti mo lolo ni ajo mo to bi afa yi ní aago méjìlá wọn jọ sọrọ wọn làwọn ń lò òde níjọ sátọdé wọn jọ sọrọ láago méjìlá sago kan ó sì dago mẹta ọlọpọ sáré kìí àmà ẹni tàbí tí ẹni òde coming at any time at any period sọmọ ẹkẹ period yàtọ̀ sí time at any movement and at any day kí lọ́wọ́ tó ọmọ sí lọ́wọ́ wọ́n tó sún ní mọ́tọ́ ìpò sábẹ́ àwọn ìyàwó rẹ̀ mọ́ òjẹ́ ìlọ́ ń lọ sún aramu lo n jẹ káàkiri ònkun aramu oúnjẹ aramu ọhún aramu gbogbo nǹkan aramu ló pa rẹ wọlé lásìkò pátẹ́sù bá lọ́ọ̀rẹ́ irun pọ̀ rẹ̀ dàbí tí wáyé gbogbo àwọn náà mo ní àwọn ọkọ̀ọ̀rọ̀ wa sálọ́ ọmọ ọkọ̀ọ̀rọ̀ kálukú wa ó sì padà sódò ọlọ́run ẹlòmíì gbèsè tó jẹ ìsì gbèrè láàbà níbi irun yìí níbi kéèyàn kírun yìí gbèsè tó jẹ ó ju gbèsè nàìjíríà lọ fasaya ati ya ọmọ tara hali. ọkà ilẹ̀ kálásá ń débi ìṣá ilẹ̀ ní sáré wíjì ní kọ́nà òjì ló. ẹlòmíì tó wà máa tẹ fóònù lásìkò tó yẹ kó fi sàn kó tiẹ̀ rọ́jú sẹ́ yóò tó wà máa tẹ fóònù bó lẹ́nu ìkẹwọ́n ni wà láì ti 10 o'clock before he died it's on the line. mo ní kò kúri àsìkò tó yẹ kó jí kó mọ̀ sí iná bí kó dà bó sẹ́ra kọ́ lóra kàtín ọlọ́run sì já gbèrè ètò wọn bá lè sọ̀rọ̀ lọ́wọ́ láti kí á máa kì í mọ́lẹ̀ wọn ikú fún ọlọ́run mọ́lẹ̀ gbọ́n ní lọ́ máa nìyàn máa nìyàn ọ̀ ní jẹ́ lọ́ máa nìyàn appointment tó gí fún wọn ní sọ̀sìtì yàrá náà bùsùn gbogbo wa alákùn
yo a ko kale ki o de pare pe ngba wu anabi bi o daju de woro baso di anabi sallallahu alaihi wasallam wa kulluhum kanu fi hiyal wa wa nuhira wa damu ibe mo lati se nujaddu rasulullah kama nujaddu mutana a ko so di anabi o ko me si ni pe la ni gba ti won soro yi wa ina ro ju bo se be ina le sumo won be yin la gba wa e je ki mi wo su ku pa o be pa yi o wa su ku su ku su ku awon tan be ta no le so yi pe e we kia la ilaha illallah shukulu kan o mo yi pe won ti lo hours nu ni awon tan wa nu nu be pa ti lo hours satajama bi min kulli gabi o mo be gbo to ba nile ori baba afata ta ba jade loni laaro o to la so tun wo to ba tun di losa o to la so tun wo to ba tun di lale o to la so tun wo awo to ni mawo ta na awo lo so ni afa se daji se fini ni ah afa afa wa afa ta daju wa bi sa o mi o la ba ba o wo la yi ko ba ti ko da yi tori pe ni ti man se ri ke se lo se wo le ka lo mo maki Allah baba ta won daju Imam wo lo ke ba ko ron o sa sa ro ana ka le bo ba sori fun wa to po ja na mo si la bayi amen o fo la won to rori won wa da mu wa ngi hira fa ni bi an suku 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 sa le ke ba suku gbojo o mo ba suku gbojo o wa e fe yin reti e le pe obi orun lati ba awa gbalagba suku fa gbogbo opo bo ti le gbogbo aya to be ba suku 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 e jo da re ke gbogbo mo afori la won ma su die die orun wa gbe gbogbo awon tan wa nu ya ata nabi won gbe lo mo le di ha pada won wa ngwa ifraden won wa ngolo toto di pe gasiru wala sobi gasiru wala sobi sallallahu alaihi wa sobi awon yo bu muhammadu sallallahu alaihi wa sallam ah e gba nabi la ale e ti aso ko to die e gba wu lorun re ta ni baba to sadaka wa bi bi kulli gani Allah yi rawai pe mi wa lalaka to na ni mi na ri ki lo gbo ni ti mo gbo ni ta te mi na gbo nu e mi na te mi na gbo gbo won ba gbo ka ni gbo ni won gbo wa bi sa o bi a bu ya do to ko pa ni o pa so la ma wonu so gbo ba lo won to tin ta so Fadu ma be mu mi. Esi o ma be mu mi. Aba so tun won fi sin mi re laarin nu mu ti yo. En tala. Au ka sura samanu. Eh mo ba pe. Eh. En tala. Ya ba ma sa ba ta yi o da bi to ko kere ni o ma pe. En tala. O da bi so sa ti gba ti lo dagba to ko dagba. Ko da yan mo so ko Olorun ko ti ni ka gba ko dagba mi ta gba gba ti o dagba o. Aba do dagba lo 60 something. Mo fẹ́ràn ọjọ́ orí mu torí sẹ́ tèmi ìdí mi ò lágbára mi díẹ̀ ọlọ́run ló bá a ṣe ti díẹ̀ ọlọ́run ló pé mi náà ṣe tèmi náà àmọ́ mi láyà kú ti díẹ̀ mi ò mi ṣe wòlíì èmi náà wọ́lọ́hun ni àbá Ádámù èmi wọ́lọ́hun ni ó fi ara hàn mi ò tí fi hàn mi wọ́n ọmọ. Ẹ tọ́lá àwọn kan sọ̀rọ̀ sàmánu. Ó ti lè kájẹ́ ọpẹ́ tó kọ́ ọpẹ́ tó nù gbà níjọ́ kẹ́lẹ́ ọ̀tá. Àwọn kan sọ̀rọ̀ sàmánu. Ó ti lè kọ́ pátó pọ̀ tó ipẹ́ gbà mí tí ò ní pọ̀ ipọ̀ gbà mí tí ò ní pẹ́ irú táwọn ṣe Ádámù ó pọ̀ ní kò pẹ́. Alálẹ́ àwọn àgbọ̀ bàbá Ádámù irú táwọn ṣe Sàládé pọ̀ ní kò pẹ́. Ọ̀pọ̀ ní kò pẹ́ ọlọ́wọ́ gbogbo ẹ ló nírú àdìsọ́kẹ́rù bàbá Fanta yìí. Nígbà tí wọ́n wá fi bàbá wọn sáyé lọ wá ní ọ̀pẹ́ lórí tí ò fún onírú ọjọ́ orí bàbá wọn. Ọ̀pẹ́ lọ́dọ̀ rẹ̀ ni ṣé kò sí ni bó ti wá lọ kọ́ pọ̀ bó ti wá kéré mọ̀ òun náà ọlọ́run wá gbà fún ọ gbà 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 ọlọ́wọ́ àwọn tó ń dáná fún ọlọ́jọ́ pọ̀ jọ ojú ìwọ̀ ntọ́lá àwọn kan sọ́ra sàmánù alálẹ́ àdàkì ṣàtúnmọ̀lì. Àríkẹ́ ogun mọ́tò wọn gùn bá níjọ́ náà gbé wọn sàárè ẹ̀ sì yá ogun bíi ìkẹ́ wá gbé mọ́tò òun kẹ́kọ̀ọ́ díẹ̀ síbi tẹ̀sí wọ́n sí ẹ wá bu mọ́tò mọ́ wọn ta ló tó bẹ̀ tí ó ṣe bẹ́ẹ̀ wọ́n ò mọ̀ bu mọ́tò wọn ayọ̀ wọn kò nu ilé kódà níbi tá a pa tí. Èyẹ useless dé bó ti lè ká máa pẹ́ yẹn la ká máa pẹ́ yẹn létó àwọn aṣọ tó jẹ́ gidigidi ti ń bẹ lórí bẹ́ẹ̀dì aṣọ máa bìlá rẹ̀ ìfẹ́ kó máa dọ̀tí ẹ̀ a máa bìlá aṣọ tó nílá rí
awo ekuka njo kele ne kama wan gbe aso ye ti wa ti a jo te gbe ni e ma je mo da mo na bi bi dibo o ya mesi ni ko le ya mesi ni un mo a gbara ri pe un wi pe ti mi ti ja to le ni to ba ja to si emi un ni ku me o ku to si mo ku se se ko kan ni ta ba ku mi se ni fe ni Allah akbar embala nigba iku pe ni awi a ta ba fun iro ni sale o fe ko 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 ti sale unu uru si ayila ni sawu ri ara re en tala ala ni kato ani kan du lo wa e allah aba ma dalo ma kai amin aba ba ki aba amin ni ana ti bi fun wa ti baba awon aba yo ri ba so ma ko ri ba so ma ta alon ura ra ura da gbogbo wa ta wa nbi Allah e ja ma pa le ma al kiyama o ri bo na ko le ido yo bo ka pa ko ju bayi lo awon ku na won gbo fun le a se yawo ko mo iku no ga lo mo mura o e dala o ba tin tu e ja jo olodun sa mo ta je wa yi ko ne ni tin wu mo ene bo lo le pick at any time at any period ko wo mi eh ko wo mi la ma wo ra ni ti bo wa yi wu sa wa ta se ja ku ja ku ta mura kale ama si lo dada Allahu Akbar gbogbo to ran ni ama fe ni so lan se aye ti daye ja ja kunisi mo be be ba ba ko da ni jo mu wa se tan yen ma mu si gata to ma lu mo a se si gada si go ta ma ni si o gogoro lo ku ti ta ya gbogbo bi to ba de wa ba le da gogoro lo gba be ni ja ju be be ba mo gogoro jo mu awon ma ke ki a dubo won le loko lo do wa lo ni na gba gba ta do tin te gogoro se ni si alajan atasin gbogbo kota o wa si kankan be mo ya do na pe allah allah mo to wa mi se mo ko ki won afa lo ba yi mo to fi mi de na mi ki e to wa puru ju be gbogbo e wo pa wa afa ko lo lo menu ti e gbogbo ala duru gogoro ah sa amura wi gba lo gboro njo kanu njo ba la bu die die ni pa yen allah o wo ta pa la ma pe ni imam kini imam ikula agbola agba isa ba agba re kula agba agba re gogoro ni je be en dala to ba ti bere si ni mu yo ba lo suti nu o de do re ni e se ni gogo se ni e dala mo to ma ri mi fisi yo ba lo suti e do re ni o to ba wu le ke bayi au ga zo ba zamanu ala e bo bo ti le ko pe to jo ke la lo bo lo ala la anaki sa tu ma ni baba wa won ti gbewere won gbe yan gidi baba la ilaha illallah won ti gbewere ni won gbe yan gidi baba bo si masala si yin to won ti gbewere to ku ina won fi gbe ni olowo gbogbo wo to pe gbe alata america won wa gbe bayi mate gbe gbe ala se to won la la ki won te ma gbe leji ka o ti meji ka gbe mo da pe la meji ka gbe allah akbar o te olowo bayi ke so bo ti mara ni allah akbar won te mi le na lo ba yi ke se ba ti mo ni satazuri be ta dunya hatima o la ilaha illallah wa fi turabi satuni bani awon wa ya wa awon je mo wa jade yo ma ji o allah wo de mi le ta ba ta subhan allah wo idu tin je mi le allah wo de wo mo e pa wa kan be ide ko da ile ko lo je won la ilaha illallah olorun se kadiri aye je kadiri ata nfo yi si nisi eso de gbe esin lohun mo oye le wa kakiri ta be lo ba fa pe tela wo le ti Quran le da to se ti la wa re last night ati wo si ba mu won ti se mo kada wo mi o mo ke pa da so do wa yan yi to la wa ti je bi ara te tele ati dara ara wa e ja no la le ba to da be ni mo na to wa mu ti je kadiri ya to wa mu ti janiya o fa tesu ba ko la tun lo danu si bi opo nga ko anu se mi giri bigiri wa se dada obun ni o o te ko sinu ni ta nabi sallallahu alaihi wasallam ni nabi se pe ko lo wa sallallahu alaihi wasallam o da mu si o gbo ta nabi wi o ka mi la de sallallahu alaihi wasallam alimi wa alimi wa yumallahu almuhallikin awada ma fa yi won ro jo da mu ebo waya awon kan ya wal mukassirin ya rasulullah awon da ta'ala se baba nko annabi wal mukassirin ya ko wala so mai bo wete ye geri re to yo bu to da mu si annabi ni o ni da mu la ilaha illallah satazuri
الدنيا حتمان وبالنبي ولا awa kambe ile oni je won kilo ni ti wo sinu won a baba kambe na mi adi wa to baba asi to baba asi ai se gbe won se lai pe yin ni bi odun meta ile kan odun mesan ba ti bi sibe laba ile kan odun meta won to wa gbe sile won wa gbe sile ojo keta mo si je kan nu murshidu awon mo baba won ni won wa ni bi bari baba won ba ya won ni se pada jo meta won so ti ede wi lori na baba na samo ri oko o wa di joke da to mo wa di inu ya re bi won si eh olo to kala ko to so le ka to so sa le pada nu olo lu ke ta won ori bakan baba ni afuku olo lu ke ta ni na ba di na ba pe mi gbogbo eni wa mo ta wa liya na ba pe bi ga awon ara pere sari yi ji awon ara pere pe ki ma bo awon ara so ngba ta gbe won jade Allahu akbar Allahu akbar asi ese won lo di bi to mi fe ma gba jade ba ti gbe won jade sare ohun ni omi se ko me bayi awon gba jade agba apara gbele mi fun won ni Allah ibo ni wo wa tolorun se tesu bo se tolorun se satazuri ibo wa baba da kuku yi ohun te ngba ku sa da ti lo gboro awon obirin ile lawon omo yawo omo ile yo wa dola gbagbale ya wa nko to iya kini iwo lo be ke loni ohun ni wa joko ti baba o be ti iyawo won ba gbe fun won iyawo ile to lo be ke won ojo je Allah baba o si le yin mo ya wa ni ogboro mo gbe ran si o mo jo wo baba awon to wa ke ran wo iyawo ile o ni o je ran awa se baji yun tan o di bi ago mokela o gba obirin wole lo won na wole lo so gba to dago kan ago mejila awa ba lo salwa la awa dadi won pe nbo ya awon obirin alaji ile ti su ko da won lohun ngba to da won lohun yun ka ko lo so ni mo da le ke gila ila ila lo ma to wa su ti won wa ko gbo awon omo de pe e ma wo ad professor doctor e ma bo baba ma ni se yo ye won e le kan lo baba na lara yi Allah wọ́n tó ń se láàyè láti kú dé tó mú nǹkan mi àwọn ilé yíé àìkiri ló dé ìbòsàn àgbákò ẹ̀wọ́n ní bọ̀wọ́ lọ́kàn yìí àgbákò náà lọ sí o. ṣàtẹ̀sórí bẹ́ẹ̀ tó di àti máwọn. àwọn adìrẹ́ ìdí èmi ìrẹ́dìrẹ́ ìdí pẹ̀lú kẹ́lùmọ̀ tá a wí nínú ayé yìí. wà á fi ń tọ́ àbí ṣàtúnṣe fàdé. wọ́n yìí sọmọ ẹlẹ́yà náà mahama. yà á náà fọ́s wọ́n mi yìí kí ni wọ́n ní ń bá wí mí náà ń bá ra mi wí. látàtàkà parí ìyàmọ́. ìpínlẹ̀ aga wa yìí ti pọ̀ jù ayéra wa tán. yàmọ́ ọdún sẹ́yìn. akọ wa ti pọ̀ jù we are very rubbish. yàhàn ìnàlá. we are very rubbish and rough. àbá àti ẹ̀dá kí ni ṣe wá ní. agarama kọ̀mọ́ ńlá. wọ́n lọ́ọ́ ti ọ̀tọ́ rẹ̀ mi dá sí wọn náà wà káàdì bọ̀tọ́ rẹ̀ dá wọn ní òní bọ́lọ̀ dáadáa ṣé wọn wà bọ́lọ̀ dáadáa wọn ṣèpè fún ọ wọn sọ fún ọ ní ibi èyí tó ń ṣe yìí òní bọ́lọ̀ dáadáa wọn ò gbádùn rẹ nílé wọn ò gbádùn rẹ nínú ìsìláàmù wọn ò gbádùn rẹ láàrin àwùjọ wọn ò gbádùn rẹ nínú ìlú kí lọ wá ṣe láyé àbọ̀tá làwọn aṣọkò rẹ lọrin ìlọrin mi lọwọ báyìí àwọn àgbàlagbà lọrin ò lè dẹkẹ ọmọ tí ń ṣeré tí ń ṣèta fáwọ fi di bàbá fáwọn bàbá nílé kí ni wọ́n ṣe nínú ẹbí rẹ ọ̀nà yípadà tó bá kú bẹ́ẹ̀ ó dùn gbẹ́lẹ́dọ̀ ọlọ́run kó kú nù ayé. ọ̀la yà á náà bùsùn láwọn àgbà kẹ ọ̀ parí. olùbà àti wù yìí náà lọ mọ. àyè ẹkún ńlá. ọ̀la yẹn kébi àwọn àtijọ́ òní wọn àtẹlẹ tí ó bu ẹkún olùbà àti wù kókókó. àgàràmà kọ̀mọ́ ńlá tá a máa kẹ́. àbá àti tó kẹ́rẹ́. àgàràmà kọ̀mọ́ ńlá. La ilaha illallah. Amin. Allah baraka wa. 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 Ba ti je ni won yi. Ba ti je ni won yi. Allah ba gba je ni wa. Allah ba gba je ni wa. Ba ti pe won yi. Ba ti pe won yi. Allah ba gba won be. Allah ba gba won be. Amin. To ba mi sami mi. Amin.
الله اكبر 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 Ibi akọ kan wa si ni ka ti ba wa ju wa Olorun to ni pe aye lo ti ba si le da a ki a mo ko sa si lu Allah baba ti se yo ba tubula o si bo lo gbo mi la se o da ki a mo Allah o da ki a mo aba te ba wu akọ lo wo bo la si la ki a mo lo wo o Olorun mo la be Olorun mo la be o si la ri wa to lo wo lo ba ya fi mo amen gbo wa ta wa bi gbo wa ta wa bi Ẹlẹ́kejì mẹ́. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب فأعلم أنه لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا كلا سوف تعلمون علم اليقين
حتى إيات لله الغابيات لله الطيب الصلوات لله السلام عليك السلام علينا وعلى عباد الله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن اللهم صل على سيدنا محمد الصادق الملك ورحمة للعالمين ظهور عدد من مضى من أهل الكتاب ومن بعده ومن زاد منهم ومن شهد صلاة تستقرب الحد وتهد بالحد صلاة لا آية لها ولا منتهى ولا انقضاء الصلاة دائما بلا وبك وعلى آله وصحابه اللهم أوصل صومك لنا آمين ونور ما تلوناه آمين وجزاء ما ذكرناه هدية واصلة منا إلى عبور شيخنا الشيخ عبد الوهاب شيخ الأضواب الألباني أفلتا اللهم اغفر له وارحمه اللهم اغفر له وارحمه اللهم اغفر له وارحمه وتجوز عن سيئاته إن كان محسنا عندك وصل بإحسانه وإن كان غير ذلك تجوز عن سيئاته اللهم جازه بإحسانه إحسانا وبسيئاته عفوا وغفرانا اللهم وسع له قبره واجعل قبره ورونة من ريال الجنة ولا تجعل غفرة من فنا بفضل كرامتك يا رحمين اللهم عليك بأوليائك الصالحين في زمرة المسلمين مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين وحاصل أولئك رفيقا ولا بين ولا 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 ewa lo gba iki baba yin a jeri won dodo olohun a fi pon to wa ri be to wi do amra ila allah amin bele ka ba lo bi buna de pa binu bele ka ba lo tutu e to mo ni o to e to mo pe ah eleyi po be e ba gbu ku fun yin e lo po opo be yo ti e fun yin rara eleyi won na lu ni ewa do fọlọ pe tawakkaltu ala allah wo gba wa na annabi olohun تواصلوا تواكل ونقل ولوم وإن توى الله فقل حسبي الله تواليب انت مكبر سو بوبو وتو دولانا تو تري با نتي لو انا تي دوني ناني بي ان توليت يستبدل قوما غيره ولا يكون امثال توباتي يبادا انا با لو يبادا تي ريما ان كان بيري tẹba wa beere to ba dahun to le excuse e gba be ti o ba le excuse te loju re ipo ti ko yinu ni olohun o ko yin baba bori black na baba she abshir habibullah ada abdullah le lori e to le ri ke ko fo lori net laye nke yo kan ni kini ko ohun le ke fe da imoru oni ba oro ke e be da mu a yo yoju akoko nu elekeji nbe ke fe gbe aye baba re e fe se kutukutu ko ni gba e baba wa bu yi bo se yin tanta o se ke leyin ko da ko ni dahun
Ọlọ́run wa ni Allah. Ọlọ́run wa. Ọlọ́run wa ni Allah. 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 Ọlọ́run wa ni Allah